TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Ètò TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùà ọba òkè. Ṣé rí gbogbo ẹ̀dá tó bá ti sọ pé ọ̀tẹ̀ lòun máa di, Ọlọ́run máa dojú tì wọ́n ni. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀dá tó bá sọ pé ọ̀tẹ̀ Ìgbòho lòun máa di, Ọlọ́run máa dojú tì irú ẹni bẹ́ẹ̀ ni o. Eléyìí ni àrídájú fún wa wípé ẹ̀rí pẹ́ẹ́rì mo bá wọlé pé Yorùbá nation ti ṣeé ṣe, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ǹjẹ́ bọ̀dínà bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run ọba, olóyè Sunday Ìgbòho ó wọlé lọ́fẹ̀ẹ́ nílùú Nàìjíríà lánàá. Ó lọ ṣe bàbá kẹ́ńpẹ́ńbẹ̀hún sí ìlú Ìmẹ̀kọ, sí olú ti Ìmẹ̀kọ. Bẹ́ẹ̀ ni tí ó sì sí tó ṣẹlẹ̀ sí ní ibẹ̀. Olóyè sọ̀rọ̀ ilẹ̀kùn o, yóò ní bẹ́ẹ̀ fún wa, àmọ́ bẹ́yìn náà bá tẹ́tí gbọ́n tí Ìgbòho sọ, kẹ́yìn náà wá decide lẹ́mìí yín pé ṣé lóòótọ́ ni Yorùbá nation àbírọ́. Àmọ́ kí n tó lọ bẹ̀ yẹn, ẹnìkan pè mí, mo ti decide pé mi ò ní play voice note yẹn torí pé ìyá mi kan ti correct mi wípé àwọn nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn kí n má máa play ẹ̀, pé mo fi ń promote àwọn ènìyàn ni. Tọ̀hún sọ̀rọ̀ sí mi ilẹ̀kùn gan o, ó sọ̀rọ̀ sí mi gan wípé èmi gbèjà Tinubu. Èmi ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan fún wa tí ò yé wa lénìí, ẹ jẹ́ n sọ àwọn nǹkan kan tí ò yé wa. Protest tó fẹ́ wáyé yìí, you either take it or you leave it. Protest tó fẹ́ wáyé yìí, wàláhì Fulani àti Yibo ló plan ẹ̀ papọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, mo sì mọ tí mò ń sọ, mo sì rárí dájú ẹ̀. Mo ń wá fídíò kan ní òtán tẹ́nìkan sẹ́ndì sí mi. Fídíò yìí bẹ́yìn náà bá wò, kẹ́ ẹ wá decide bí irọ́ ni bóòtọ́ ni. Mẹ́sẹ̀jì tí wọ́n sẹ́ndì sí Tinubu wípé dìmáàndì àwọn rèé táwọn fi fẹ́ protest. So gbogbo àwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ máa gbé mọ́ra wípé torí economic ní làwọn ṣe ń sọ̀rọ̀, nítorí kí good governance lè wáyé, irọ́ tó tóbi ni. Mo wá fẹ́ ká wọ́n ti sí nǹkan máa pọ̀ tí àwọn scenarios kọ̀ọ̀kan náà jókòó kárò. This is a broad day coup against Yorùbá n tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ti sọ, mo tún sọ pé kò sí tó, mi ò gbèjà Tinubu. I am totally less concerned pẹ̀lú Tinubu, but I'm particular about we Yorùbás. If you people fail to see it the way I am seeing it, so be it. Gbogbo tẹ́ni yẹn sọ sí mi, mo ti fi ṣoṣù, mo ti fi para. Which kí n play ẹ̀ kí gbogbo wa gbọ́. I begin to ask myself pé ṣé ọmọ Yorùbá lẹ́ni tó ń sọ̀rọ̀? Ó ní I'm less concerned. If Fulani ò bá padà wá rúlu wa, kí ni problem yín about that? Are they not Nigerians? Are they not kíní kan? Kò bá jóbi náà padà gbé fún. Let that stupid Tinubu get out of there. Kíní kan get out. Ó kàn sọ̀rọ̀ sí mi. You sit down there, you will be supporting Tinubu, you will be doing this to Tinubu. No, you are misquoting me, sir. Ó ní Germany lòun ti pè, lòun ti message mi. Kódà ó dorúkọ rẹ̀, ó ní kémi sọ. Ó ní kí n play ẹ̀. Òun ò kí ẹ̀. Let anybody come and attack him. Wọ́n ti ní kí n yé play irú nǹkan bẹ́ẹ̀ mọ́, I will not play it.
tó bá jẹ́ tí mò ń sọ látijọ́ yóò yé wa màá ní kán play fídíò kan ìṣẹ́jú kan péré ní fídíò yẹn kẹ́ ẹ gbọ́ demand àwọn tí wọ́n fẹ́ ṣe protest release of Nnamdi Kanu wà ńbẹ̀ àtàwọn nǹkan míì tó jẹ́ táwa náà bá gbọ́ àáwọ̀ pé plan work lélẹ̀. Mo sọ fún wa jọ́kì ní àná pé EndSARS is a plan work. Wọ́n ti fọ́kàn ló èjì pé Yorùbá fẹ́ win election kò dẹ̀ sẹ́ni tí Yorùbá fẹ́ gbélẹ̀ Tinubu ni. They plan the EndSARS láti fi tarnish mi gbogbo yẹn ò tí ẹ̀ láti sọ yẹn kọjá. I'm less concerned with that. But what I'm particular about is why is this protest coming now? Why tí ó jẹ́ during Buhari's regime? El-Rufai dìde wọ́n pe Òbí mọ́ra ẹ máa wo Yorùbá ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́ eegun àtìró wọlé èèyàn àtìró jáde kán tó ronú protest rárá. El-Rufai àtòbí lọ pàdé Sókótó ṣe é rántí dáadáa àtàtìkù wọ́n sọ nípa sínájì Òbí pẹ̀lú Àtìkù pé kán jọ papọ̀ ní 2027 election ìyẹn là ń gbọ́ whereas ọ̀tọ̀ ní tán discuss ohun tí wọ́n discuss ló padà yọ yìí it's a broad attack against we Yorùbás. Ẹ̀yin Yorùbá tẹ́ ní sympathy fún Yibo I must be sincere with you that ìṣẹ̀lẹ̀ gbé iná sórí òrìlè sùn báyìí tẹ́ ẹ̀ tí ì mọ̀. Against the release in Nnamdi Kanu, I'm less concerned. But he's never my friend, he's never from my tribe. Because he doesn't mean well for we Yorùbás. Mi mọ̀ bóyá mo share video Nnamdi Kanu yẹn fún yín. Ẹ jẹ́ share kẹ́ clear. Kí ẹ̀yin Yorùbá kẹ́ ẹ̀yin náà wò kẹ́ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní sympathy fún Yibo. Àwọn kan tiẹ̀ ṣe flyer kan. Biafra and Yorùbá nation ẹ má da concept yìí papọ̀ o concept ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n o. This video was done by Nnamdi Kanu nígbà tó sì wà ní freedom tó sì free méjèèjì ni máa ní complain demand wọn àti ntí Nnamdi Kanu sọ sí Yorùbá. Wọ́n yá ohun tó kú lánàá yẹn gbogbo alárí tó sọ sí Yorùbá jọ́ kìíní àná láìpẹ́ yìí nígbà tó dìbò ní last year tó lẹ́ranko ní gbogbo wa àwa Yorùbá. So this is a well and calculated plan láàrin Yibo àti Fulani sínájì wọn ló ń wọ́ọ̀kì fáwa Yorùbá yìí. Well me against anybody come protest but at the detriment of Yorùbá ni o kí Yorùbá mọ̀ tó ń ṣẹlẹ̀ o. Kọ́kọ́ bá mi play demand wọn yẹn. They say we should scrap the 1999 constitution and replace with a people-made constitution of the Federal Republic of Nigeria through sovereign national conference immediately followed by a national referendum. Is that an economic demand? I'm just asking. Then that you should toss the Senate arm of the Nigerian legislative system away, keep the House of Rep and make lawmaking part-time endeavor. Is that an economic demand? Then the one about minimum wage. Just last week, the president addressed the question of minimum wage by coming up with 70,000 minimum wage that even the labor leaders applauded. Then they said Nigeria, the country should invest in education. We are doing that already. The student loan framework has come. They release Nnamdi Kanu. Is that an economic demand? Diaspora voting. Is that an economic demand? Sacking of judges. Is that an economic demand? So you look at what they have brought out as their own charter of demand and separate it from the legitimate aspirations and yearnings of Nigerians for better. Àkọ́kọ́ nìyẹn o. Kẹ́ lè mọ̀ pé it's a calculated attack, calculated action against we Yorùbás. Bó wọ́n tẹ́ni yẹn sọ sí mi ò ríro mi ò fi bínú normally iṣu ẹni ní máa mú ẹni tọwọ́ bepo ìfẹ́lẹ́ Yorùbá tí mo ní ló jẹ́ kí gbòòrú yẹn ṣẹlẹ̀ sí mi kékeré wà ń tèmi lábẹ́ n tó ṣẹlẹ̀ sí
odindi chief Igboho so wọ́n bọ́ sọ̀rọ̀ sí mi lásán ẹni tó di dìde àkọ́fù mọ́ lọ́wọ́ tó dè mọ́ lẹ́sẹ̀ tó jù sí german cell ìsàlẹ̀ lẹ̀lẹ̀lẹ̀ tí ò fojú kan oòrùn ó di ní oṣù àìmọye kí wàá lè ránṣọ sí mi tó yẹ so bet tí mo ń try láti pe àwa Yorùbá ṣàkíyèsí ẹ̀ ni pé ẹ jẹ́ ká mọ root ó dáa tó bá lè protest against bad governance ó dáa àmọ́ kí ni èròǹgbà àwọn tó fẹ́ ṣe yìí àwọn tó dálẹ̀ yìí kí lè èròǹgbà tí wọn ò plain is what I'm trying to say it's a calculated attempt on us wọ́n mọ̀ọ́mọ̀ ni against Yorùbá this is the little time táwa ní this is the only time ta ní ó tiẹ̀ dá at the verge of our exit Yorùbá rule Nigeria ẹ wo rúùtàn yẹn bọ́ lọ́ọ́ ṣe ṣe torí pé lágbára Ọlọ́run ọba lágbára Ọlọ́run rúùlù bá wà bọ́ sí ní padà bá wọn wà ń bẹ́ẹ̀ gbà tíjọba mi bá máa gbàjọba inshallah ntọ́sẹ̀lẹ̀ mẹ́kọ̀ọ́ lánàá ó fi dá mi lójú pé ẹ túbọ̀ continue sẹ̀ àníṣẹ́ ẹni tí ó gbàgbọ́ nú ẹ̀ kó má gbàgbọ́ nú ẹ̀ country ti wá we are going tá a bá wá ń lọ kóhùn dúró tó bá lóun ò gbàgbọ́ kóhùn dúró now secondly àwa Yorùbá la like ìran míì àtàrà àfẹ́ tá a ní òun náà ló fìyà jẹ wá lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní Fúlàní fi wọlé sí wa lára àti Yibo àti Fúlàní gbogbo ọ̀la kó mọ́ra àtàwùsá kódà bẹ́ẹ̀ bá dẹ́kọ̀ àwọn ibì kan wà tó jẹ́ Haúsá ló ṣe chairman àwọn ọjà àwọn kìíní Yibo Haúsá ló ṣe chairman bẹ́ẹ̀ association of kìíní kan ẹ̀rọ Haúsá ẹ̀rì Yibo tó ṣe chairman ẹ máa bọ̀ gbogbo ilẹ̀ Yorùbá àwọn big businesses Yibo lẹ́ẹ̀bà ń bẹ̀ foreigners lẹ́ẹ̀bà ń bẹ̀ tó kì í ṣe ọmọ Yorùbá ẹgbẹ́ wa torí bá a ṣe ní tolerance sí ni ẹ lè lọlẹ̀ Yibo kẹrí lẹ́ra kan talẹ̀ fún yín pé ẹ fẹ́ fi kọ́lé ẹ̀ tó bẹ́ẹ̀ I am stand to be corrected ilẹ̀ Yorùbá Yibo ti fẹ́ rà tán níbi tá a ní sùúrù dé tá a dáa dé bẹ̀ ṣé wọ́n nífẹ̀ẹ́ wa wọn reciprocate ẹgbọ́n tí Nnamdi Kanu sọ nígbà tó wà freedom bá play. If you are attending a Yoruba church, you should be ashamed of yourself. Anybody attending a Pentecostal church with a Yoruba pastor is an idiot, a complete fool, an imbecile. I have no time for them. They are worse than Boko Haram. They are very, very foolish. If your pastor is Yoruba, you are not fit to be a human being. You heard what Nnamdi Kanu said. You can see how he was busy instigating his people against Yorubas. This video is going to 8 years now that has been released by Radio Biafra. This video was before 2023 general election, which many people believe was the genesis of all this hatred and tribalism. This video was before they arrested Nnamdi Kanu, and it was before NSAS protest. You can clearly hear this albino man instigating his people against Yoruba pastors and Yoruba churches, calling for their boycott. None of them said anything about this video. No one condemned it. They did not see it as hate speech and ethnic profiling. But when we defend ourselves, they will come at us to play victim game and emotional blackmail. My Yoruba people, all this thing doesn't start today. The issue is that we are too liberal to see the way it is coming. We are too loving and hospitable. And this thing has started affecting us sincerely. If you ask them why all this hatred Nnamdi Kanu is preaching, none of his gullible followers will be able to give you specific reason apart from playing the victim. Look at the hatred Nnamdi Kanu has been planting in his people's hearts 8 years ago. Now I see the reason why they are calling him prophet. The seed of tribalism, hatred he planted in the heart of his gullible followers back then has germinated so fast, which means prophecy has come to manifestation. Yes, indeed a prophet, but he will never be a freedom fighter. Never. This one does not have the spirit, mind, mentality of a freedom fighter. He is just nothing but a mere instigator riding on the emotions of his gullible follower to carry out an agenda. Don't blame his followers too much though.
they have been brainwashed and swayed. Someone cannot be listening to this type of message and won't be bitter. He has successfully infected the brain of majority of his followers with PPD, paranoid personality disorder. Yes, they already have this mentality that everybody is their enemy and everyone hated them. They are really suffering from victim mentality. So don't blame them too much. The process started a very long time. Here in Southwest, a Yoruba man will rather buy goods from Baba Shukudi, his best friend, who stay in a far distance, instead of buying from Baba Wale, his close neighbor. Do you know why? Because the Yorubas are loving and liberal people. We don't hate and we are not deterred. I don't know if Nnamdi Kanu knows what will happen if we start calling for the boycott of product, goods and services of your people here in Southwest, just like the way you publicly called for the boycott of Yoruba churches and Yoruba pastors. But we won't do that, and don't force us into it. You people have been seeing us as enemy for a very long time, but we fail to see it because we are too liberal and loving people. If not for 2023 general election, majority of us won't still know that these people have an agenda against us. When Kanu said Egba, Ijebus are not Yoruba, what do you think was his motive behind it? It was jealousy, hatred and bitterness. They just don't like it the way we are united. They have tried to penetrate our land and they keep failing. They have always been jealous of our beautiful culture and tradition, most especially our unity and togetherness, because they lack it. Or how do you think someone in his right sense will call Obasanjo an Awori man? How does that sound? Is that not enviousness and madness? If we do the same thing to you now, you start playing the victim. But we will not do such. Omolabi doesn't hate because it's not our nature. Our forefathers taught us how to love, not how to hate. But since our liberalism has been taken for granted and abused, we Yoruba Ronu is now going to be conservative in nature. Yes, conservative. We must think Yoruba first. We will not tolerate the disrespect of Yoruba women. Can't allow a Yoruba man to become a local government chairman where you come from. Then you don't have a reason to become a youth leader in Yoruba land. If you are non-Yoruba living in our land, you have no reason to interfere in our local politics. We Yoruba shuns hatred toward our fellow human being, but we will strictly be conservative in nature. If you are proud Yoruba conservative and you support this, drop your comment and share this video. The movement is now. God bless Yoruba land. Tẹ́tìrì Nnamdi Kanu ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ mo yẹ fẹ́ kí orí tiwa wa tá a jọmọ Yorùbá kórì wá pé and ariwo nǹkan tí mò ń pa nìyẹn mi ò ní bí Tinubu ṣe eré mi ò ní kò ṣe eré mi ò sọ pé dandan ní tí mò ń try lákàn ti sensitize wa mò ń lecture mò ń fi tí àwálé ibi táwọn ò rí dé ká lè rí débẹ̀ mi ò go to ọba protest ọba ma protest I'm less concerned. But what I'm trying to say is that, believe you me sincerely, àwọn tó wà ní kinní tí wọ́n bẹ̀ tí wọ́n instigate nǹkan yìí dáadáa dẹ́yìn ró lọ́kàn kọ́ láwọn ró lọ́kàn. Ohun táwọn fẹ́ fàyọ ni pé báwo làwọn ṣe máa bà gbogbo ẹ̀ jẹ́, báwo ni wọ́n ṣe máa léjọba yẹn kúrò, báwo ni Fulani tàbí Yibo ṣe máa gbàjọba, ṣé tó bá rí bẹ́ẹ̀ sójú wa wá mọ́. So man tó bú mi tó sọ̀rọ̀ sí mi I don't care, mi ò ní dá yín lóhùn, mi ò bú yín, ẹ ṣeun ọwọ́ pẹ̀ tí ẹ rí wa wò, ẹ ṣeun tẹ́ ẹ rántí wa, because ẹni tí ò Yorùbá ní kákẹ́ni tó mọ́ni lójú èèyàn kan ní òtí ẹ̀mọ́ bí tá a wà torí pé wò wà lẹ́ṣẹ́ rí wa bú, bẹ́ẹ̀ bá wò wà ẹ̀ lè mọ̀ pa wà ń bẹ̀. Ìkan nínú àwọn journalist tó jọ́gà mi Ruben Abati ní tí mo sọ ìlóhùn náà sọ ó ní máa fi kásẹ̀ ọ̀rọ̀ mi lẹ̀ tí máa fi mẹ́nu kúrò lórí ti protest tá máa fi sọ̀rọ̀ àwa Yorùbá ìlú wa tá ń lọ ibi bá a dẹ̀ ṣe máa débẹ̀ then kí ló lórí wa wá sọ kí ló dé tó wá sí mẹ́kọ̀ kí ló wá ṣe ìyẹn ló kù next bọ́ jẹ́ fi Ruben Abati. The right to protest is constitutional. Nobody is opposing
the right to protest. And I think that the Nigerian government should not oppose the right to protest. What the Nigerian government can oppose is the resolve to impose chaos on the state. People going about on Twitter saying Tinubu must go, Nigeria must collapse. Now, that's not protest. That is bordering on the grounds of an attempt to mobilize anarchy. Now, the protest, as proposed, is supposed to take place from August 1 to August 10. And they have called it Days of Rage. There is no responsible government that will sit down, fold its arms, and allow people to say they are going to impose rage on the country. And we must know, we must all realize that the state has a responsibility to prevent chaos, to prevent anarchy. Whoever is in power, whether it's Tinubu or is anybody else, there's a state, qua state, that has a responsibility to make sure that this space called Nigeria remains at peace. Number two is the fact that we should understand the contemporary context. The people who have been referring to, in 2012, there was a protest in Ojota. In 2014, President Tinubu said this. All of that was not in the context of violence. They were giving people designer T-shirts. They were preparing pepper soup for people at Ojota Motor Park. Okay, that was what happened at that time. NSAS came later. Okay, NSAS had its own contradictions, its own discontent. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìkan náà ni ọ̀rọ̀ Asiri ló máa ń yàtọ̀. Ṣé Rúbẹ̀ náà support Tinubu? Rúbẹ̀ Àbàtì náà support Tinubu àbí? Ọlọ́ṣẹ́ Arise ló wà gbogbo adé lámọ̀ pé anti-government channel òun ni Arise jẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ àtàkì media tó ń sọ̀rọ̀ in favour of what is against of the planned protest ẹ má àtàkì wa. Ohun tó ní kálukú mọ̀ ló ń sọ pàápàá jùlọ ṣe rí ilẹ̀ Yorùbá yìí ohun tó máa tánìtì wa rárá mi ń fẹ́ rárá mi ò tiẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ because àwọn kan wà tó ti sọ́fà jìnnà lórí kí Yorùbá gba òmìnira tí kankan bá lọ ṣẹlẹ̀ pẹ́rẹ́pẹ́ níbi tá a wà yìí lọ́wọ́ tá a wà yìí sí ó truncate gbogbo effort yẹn dànù effort yẹn lèmi ni mò ń jà fún ti pé ìjọ ṣé mo bẹ́ẹ̀ gbé báìbù lẹ̀ mo lè fi búra kẹ́ gbé kúrà lẹ̀ mo lè fi búra pé mi ò gba £1 lọ́wọ́ Tinubu mi ò rí rí sójú mi tí ìmọ̀ ẹni jẹ́ bẹ́ẹ̀ mi ò rí rí lẹ́yìn kí n rí lórí screen kábà sọ pé bóyá ń fún mi lówó kan ni àbí wọ́n rán mi kí lọ máa sọ̀rọ̀ I'm less concerned but n tó lè affect Yorùbá lè mi sọ Ọlọ́run á yọ́nú sí wa. Mo sọ pé olóyè Sunday Igboho wálé ní àná bẹ́ẹ̀ ni wọ́n wá sí ìwà náà ni wọ́n ti padà mi ò lè sọ àmọ́ oríire good very sharing news òní tó wá sọ àdín tó wá ṣe láti fi yá wa Yorùbá pé Yorùbá ṣe báyìí láìpẹ́ láì jìnnà a máa kọ ìṣẹ́ wà fún ilẹ̀ wa ẹ jẹ́ àpolówó náà mo padà bọ̀. léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun farabalẹ̀ ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn lílọ sí Mẹ́kà òun Jerusalem ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun iṣẹ́ kíkọ́ kíkàwé lókè òkun ìrọ̀rùn ní. bẹ́ẹ̀ ni àṣà wa ti nà yẹn níbi ká bá ní ṣètò kíkàwé lókè òkun lọ́nà tó rọrùn àti gbàwé àṣẹ o nọ́mọ American campus ò ṣe ni ò sínú ilé ẹ̀kọ́ fásitì Malta. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. wọ́n ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kánkán. kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road Òkè Ìjẹun Abẹ́òkúta Ògùn State. ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pe +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. ẹ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́. Ẹ káàbọ̀ padà tí ẹ bá wo ẹ̀gbẹ́ mi mo rò pé odù ni mọ́mí surprise jẹ́ wọn kì í ṣe àìmọ̀ fún olóko ẹ̀yìn èèyàn
èmi ni mo pe ìyá surprise wá kí sì ni mo fi pè wọ́n ẹ̀rọ kan tí mo commit ló jẹ́ kí n pè wọ́n padà torí pé ó ti ń jálura wọn mi ò dẹ̀ fẹ́ kó jálura wọn mọ́. Mọ́mì surprise jọ tí wọ́n wá ẹ̀rọ tí mo make ni pé ìta ṣe máa ń lo NGO number wa ó ní pé ká fi lè mọ́nítọ̀ báwo lówó ṣe wọlé sí fún àwọn tá a bá fẹ́ gbowó fún ká lè mọ báyá tó máa tọ́rọ̀ yẹn sọ àbá ní sọmọ́ gbà tó ń tán ní ìdìbà ti pé la ṣe máa ń lo account number wa wípé ká máa fi bá wọn mọ́nítọ̀ èlò ló ti wọlé àfi tó bá jẹ́ pàwọ́ la fẹ́ execute project fún wọn bíi tùyà Joshua. Ní ọjọ́ tí mọ́mì surprise wá n bá ti mọ̀ ọjọ́ yẹn kí n ti ní kán pe àkáǹtì wọn fún gbogbo ayé kán máa fún wọn lówó síbẹ̀ direct káwa máa báṣẹ́ ìyá Joshua tá à ń ṣe lọ. Iṣẹ́ ìyá Joshua ń ṣe ó ti débi tá a ti ní ìdòwó tó jówó tó gíríkì ṣùgbọ́n ìyá success ìyá lágbára ọlọ́run aṣọ́mọ̀ yìí success á succeed lágbára ọlọ́run ìyá surprise ó ní àwọn èèyàn tí wọ́n bá àwọn tí wọ́n dá wa lóhùn ìyá surprise ni wọ́n fowó ránṣẹ́ sí ẹni tá à ń gbà fún ìyá Joshua kò stop ẹnìkan wá sí ní gbẹ́rẹ́ pàkó pé bàbá gbàgede ẹ̀yìn lẹ́fà báwo lẹ́yìn náà ṣe máa lo àkáǹtì kan gba oríṣi owó méjì èmi gan bá rò pé òótọ́ mà tiẹ̀ ní ẹ jẹ́ pé ya surprise o kí wọ́n wá gba ìwọ̀nba owó wọn tó ti wà lọ́wọ́ tèmi kọ́ dẹ̀ fún gbogbo ayé lákàǹtì wọn kọ́ pé kí gbogbo wa gbọ́ ká kọ sílẹ̀ ìyẹn account number wọn account details wọn kọ́ pé àwọn tó bá máa fún wọn lówó kí wọ́n fún wọn direct sákàǹtì wọn ìtí mo ti bá wọn gbà lójú gbogbo ayé sì máa transfer ẹ̀ sí wọn màá dẹ̀ fi receipt hàn wá in fact màá share receipt yẹn pẹ̀lú àwọn engineer wa wọ́n á bá wa post ẹ̀ má pé àkáǹtì mi síta mọ́ má post àkáǹtì mi mọ́ so látẹ̀ní lọ ẹnikẹ́ni tó bá fẹ́ fún mọ́mì surprise lówó ẹ má send ẹ̀ sí NGO àkáǹtì tiwa mọ́ àkáǹtì ya surprise direct ní kẹ́ máa send ẹ̀ sí bóyá lọ́wọ́ àti ẹ̀yìn kí yẹn tún rìn ju torí by now èmi ti expect pé ká ti rí bíi 15 million yẹn pé àmọ́ mo kí ẹ̀yin èèyàn wàláì akẹ́yìn ẹ̀dìyẹ jẹ́ làwa àmọ́ pé ìdìrú adìyẹ tó ní ẹ̀yìn yẹn àwa gbowó ni ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ owó yẹn tẹ̀ ń kólẹ̀ mo kí yín o mo kí yín gan-an kódà kò freak mi kò surprise mi ìwọ̀nba nǹkan tá a rí gbà fún ya surprise ṣùgbọ́n ó lè tó rí ẹlòmíì pàápàá tí ó tó rí tí ó pé ṣùgbọ́n tó bá ti rí àkáǹtì Guma direct wow wọ́n lè láìkì kí wọ́n send owó sí direct àkáǹtì yín ẹ máa bá wa pè é nínú yẹn ẹ máa tún fún wọn ní phone number yín so ní case tàbá rẹni tó fẹ́ pè yín tó fẹ́ bá yín sọ̀rọ̀ direct pastor kan wà tán sọ nǹkan kan fún mi bọ̀ èmi ò mọ nǹkan kan pa ẹ̀ kò jẹ́ kémi lè sọ̀rọ̀ tí pastor yẹn bá wo fídíò yìí kàn jọ kàn pé mọ́mì surprise fúnra wọn kí wọ́n jíṣẹ́ tán fẹ́ jẹ́ fún wọn direct ọlọ́run á ṣe dáadáa fún wa. Lọ́wọ́ bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí mo ti pa ó ti di 1 point láàárọ̀ yìí 20,000 kan wọlé títọ̀ òun kọ́ pé for surprise ó jẹ́ 1,340,000 mbọ̀ torí mo ṣe sọ́tọ̀tọ̀ òbí tí mo ṣe sí ni 1 million calculator tó mo ti rí 1,375,500 1,375,500 èmi àwa aráàndẹ̀ ọ́fíìsì 1,500,000 láti ọ̀dọ̀ mi 1,300,000 àbí máa ráàndẹ̀ sí 1 million mo bá ṣe lè sọ 1,375,000 máa ráàndẹ̀ ọ́fíìsì 1,400,000 1,400,000 látọ̀dọ̀ ara mi bí so kí yẹn tún jẹ́ mo ti fún yín 50 tẹ́lẹ̀ so kémi náà tún fi yẹn náà tún kún so máa transfer 1,400,000 sí yín nísìn ibi tí mo kọ́ sí náà ni owó yẹn
ó ti affect ìtawà project kan wà tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ torí bọ́mọ yìí ṣe jẹ́ ló ṣe jẹ́ kí n ṣe breaking transmission yẹn pé torí ọlọ́run ò ní jẹ́ ó kú lágbára ọlọ́run. NGO account wa Airtel yẹn kọ́ bolo wa. Ok, bá mu. Ẹ máa pe àkáǹtì yẹn fún mi sì mú bọ̀. Surprise, how are you? Wọ́n ti jí. Chief, how are you? Ẹ máa pe àkáǹtì yẹn fún mi sí. Báǹkì wo? Ó ti ẹ̀ dá. First bank to first bank ni ó máa tètè lọ. Ó yẹ pé àkáǹtì yẹn. 304. 304. 126. 126. 5449. 5449. Ẹjọ́ máa bá mi mọ́ ṣe sọ yẹn. Adéyẹmọ Fọláṣadé. 1,400,000. Yes. First bank. Baby success. Success pẹ̀lẹ́. Lọ àwọn ẹ̀sán. So lágbára Ọlọ́run àwọn èèyàn tí wọ́n bá tún sì ní interest nínú ọ̀rọ̀ ẹ̀ wọ́n á máa ṣe sí yí direct. Ó yá bá mi display receipt yẹn ó ti wọlé. Ó yá bá mi display receipt yẹn. So gbogbo ẹ̀yin èèyàn so far iye tá a ti gbà lórí mọ́mì surprise owó tá a gbà fún surprise òun náà ni a hand over fún wọn lójú yín. So àkáǹtì wọn la máa display sí ẹnikẹ́ni tó bá ti fẹ́ fún wọn ní nǹkan kan ẹ pé ìyá surprise direct or àkáǹtì wọn yẹn kẹ́ ẹ má fi sínú NGO wa mọ́. Fẹ́ bá dẹ̀ tún ṣe mistakenly fi sí a máa send ẹ̀ sí wọn ṣùgbọ́n ẹ má fi sínú NGO wa mọ́. So ẹ jẹ́ ká lọ síbi tí Sunday Igboho tí ó ti bá wọn sọ̀rọ̀ àti tó ti wọlé Nàìjíríà wá kí ló lọ ṣe ní Mẹ̀kọ ohun tó lọ ṣe rè ẹ̀jẹ̀ àwò. Really work with us to your doorstep. We are live at Mẹ̀kọ. As you can see, GDC, as you can see, our ongoing media really work closer to your doorstep. You can see this man of honor. There's a lot of media really work closer to yourself. This is the man called by the Yorubas. Live at Imeko Afo local government. So it is here as you walk closer to your doorstep. And immediately enough one place here. Live at Imeko. Live at Imeko. Go and keep it up in the walk closer to your doorstep. Now.
live at Imekofo. Koiki Media bring the world closer to your doorstep. This is Yibo Osha. Yibo Osha. Yibo Osha. Yibo Osha. Yibo Osha. Yibo Osha. Live at Imekofo. We are live at Imekofo. This is Koiki Media bring the world closer to your doorstep. I need one life, another life. Let's talk a little bit me now. Life is emotionally right now. Koiki Media bring the world closer to your doorstep. Today be 25th of July 2024. We are live at Imekofo. The man who is waiting for Osha. We are welcoming our father to the palace of Imeko, of Olumeko, here in Imeko local government. As you can see, this is the welcome of our father, Dr. Chief Sunday Adeyemo, known as Yibo Osha. Today be 26th of July 2024. Koiki Media bring the world closer to your doorstep. Today being 26th of July 2024. We are exact this is 5:11. 11 past 5. 5:11. This is 5:11 right now. The time says 5:11 right now. Today being July 26, 2024, we are right at Imeko local government, Imeko local government, Ogun State, here in Nigeria. As you can see, the people came around to have an handshake with our lovely father, which is known as Dr. Chief Sunday, Dr. Sunday Adeyemo Yibo Osha. Koiki Media bring the world closer to your doorstep. As you can see, this is the arrival of our father, the man that people are waiting for in the Yoruba land, the person of Dr. Chief Sunday Adeyemo Yibo Osha, knows as Yibo Osha. Alright, as you can see, our lovely father, this is our royal father, King Oba Adimola of Cotonou. This is our lovely father that accompany our father, Dr. Chief Sunday Adeyemo, His Royal Majesty, the King of Oba Adimola from Benin Republic.
ọba tó lágbára fẹ́ kí àwọn gbàgbára fún lẹ́yìn náà àwọn bàbá tí ló bẹ́ẹ̀ ló bíbélì pé bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ àtẹ ẹnikẹ́ni tó bá jù rẹ̀ lọ kí ọjọ́ alẹ́ rẹ̀ tó bá lè dára tábà ti fi dúpẹ́ fọlọ́ tán àwọn bàbá wa ló kù sí àdúgbò tó dúpẹ́ lọ́wọ́ yín níbi kábíyèsí mo wá dúpẹ́ lọ́wọ́ yín mo wá dúpẹ́ torí pé inú mi dùn pé ìgbà tí mo débí mo tún wá rí brọ́dà mi eré àkọ́mọ̀dà tó jókòó brọ́dà mi ni wọ́n tẹ̀lé mi láti dìbò àdìgbò brọ́dà mi gẹ́gẹ́ brọ́dà mi ni o that is why mo sọ pé àwa Yorùbá gbogbo nǹkan láyé kágbà ìpín bọ́lọ̀ sí fẹ́ brọ́dà mi gidi tí sẹ́ ọlọ́pàá rẹ̀ yí gan pé ńgbà tí àwọn ogun kan ṣẹlẹ̀ nínú pẹ̀lú àwọn Fúlàní nínú ogun táwọn Fúlàní ń pààyàn iṣẹ́ ìdọ̀dọ̀ wa ń gbà yẹn àwọn ọ́fíìsì wọn gbà yẹn wọ́n pèsè àwọn Fúlàní kan kidnap yẹn gidi gan kan ṣiṣẹ́ bí iṣẹ́ ní gbogbo ọ̀dọ̀ wa ń bẹ̀ nígbà yẹn wọ́n tó wá transfer wọn wá sí Yàgàn àtúnjọ wà ládùúgbò mi sẹ́yìn brọ́dà mi pọ́lìtì ni pé ibi tí n bá wà ní wọ́n ń gbé wọn wá gbé ìlú ẹ̀ ìgbà tí mo tó kọ́lé sí sẹ́yìn wọ́n tún gbé wá sí dídò sẹ́yìn brọ́dà gẹ́gẹ́ ni ọlọ́jẹ́ mi yókùn ẹni parẹ́ ẹni kàndà gbọ́n mi ní ṣùgbọ́n ẹ̀tùmọ̀ ga ju tẹ̀ wáyé báyìí kẹ́tí ju tẹ̀ wáyé lọ gbọ́dọ̀ kálọ́yọ́ lọ́run lóye lójú ayé wa ẹ̀tù ju tẹ̀ wáyé lọ ẹni dààmú ìṣàbára ọ̀sán ní ká yín mo dúpẹ́ lọ́wọ́ yín gidi kábíyèsí dúpẹ́ lọ́wọ́ yín torí pé nígbà tí ariwo tí mò ń pa ni pé kí àwọn Fúlàní mọ́ pa àwọn bàbá wa mọ́ wọ́n jẹ́ kí amọ̀ráyè lọ sí oko ká lè mọ̀ dáná oúnjẹ tí oúnjẹ ó lè mọ̀ wọ̀lú wa nírọ̀rùn ariwo tí mò ń pa ń gbà yẹn tí Buhari nìkan lọ pa mí mọ́lé òun ló ń ṣẹlẹ̀ yìí káláwọn bàbá wa ará ìlú kó ń gbà yẹn tó ń dáko mọ́ sí ń dáko ní ebi òníyàn onípọ̀ ẹ̀wò yẹn ti wà ń lù báyìí nísì ìyẹn ti lágbára báyìí nísì so but à ń sọ ń gbà yẹn pé ẹjọ́ àwọn bàbá wọn lóko ẹjọ́ àtẹ́kẹ́ àwọn òlé wọn tẹ̀ ń dánwò nugbó wa ń bí àwọn òlè dánwò lọ́dọ̀ yìí wọ́n ní kó lọ pa mí mọ́lé lóru Ọlọ́run kó mi yọ wọ́n tún wá ní kí bẹ́ẹ̀ ni òun mú mi lẹ̀ kó gbé mi fáwọn ṣùgbọ́n lọ́n lo irú yín fún mi mo mọ pátá ẹ̀kọ́ gbà ẹ gbé orí adé wá sí bẹ̀nẹ̀ wá bájọba ẹ káwọn ba bẹ̀nẹ̀ lẹ́yìn tí èsì pé wọ́n ní tí wọ́n mọ̀ ìgbà tí wọ́n ní tí president bẹ̀nẹ̀ ní kí wọ́n mọ sign pé lóòótọ́ ń fẹ́ mọ̀ pé àwọn ọba yìí ọba Yorùbá ní dẹ́dẹ́ ẹ̀dẹ̀ fẹ́ràn ọmọ yìí ọba tó bá fẹ́ràn Sunday kọ sign ẹ̀yin lẹ́kọ́ bọ́ọ̀lù yìí ẹ̀dẹ̀ ń gbéwò yẹn kí lóru pé gbogbo ọba ọyá ẹ̀ mọ̀ bọ́ọ̀sì pé ikú ọ̀gbọ́dọ̀ kọ́ ọmọ yẹn. ìgbà tó tún yà wọn fẹ́ gbé mi lọlé wọn ní táwọn ọba bá fẹ́ tí wọn bá fẹ́ kó gbé mi wá Nàìjíríà ọyá kábíyèsí tún dìde pé sẹ́ẹ̀ alẹ́ ẹ̀ lè gbọ́mọ yẹn lọ sẹ́ẹ̀ ọmọlẹ́yìn ṣe Fúlàní ọmọ wa ẹ̀ nílà lójú ẹ̀ ní àwa ni bàbá rẹ̀ gbogbo ń tó bá ṣe gbọ́ alámọ̀ sí kábíyèsí tún dìde pẹ̀lú bàbá alákẹ́sù wọ́n tún kóra wọn pọ̀ wọ́n tún wá bá pẹ́sidẹ̀ntì bẹ̀rẹ̀ alọ́mọ yìí ẹ̀ lè gbé lọ ọlọ́jẹ́ mi yóò kún fún mi tí mo bá kún gbà yẹn á ti dìtàn ṣùgbọ́n wọ́n mọ̀ ọ́n tí mi lé ní pé gbogbo tí gbòòrò sọ́ngbà ẹ̀ tán fi pa òun ní ṣẹlẹ̀ yìí ọlọ́wọ̀n fẹ́ bẹ́ẹ̀ onírọ́ ojú ayé rẹ̀ ń tọ́ sọ yẹn ọ̀sẹ̀ Ọlọ́run jọba jẹ fún yín Ọlọ́run jọba jẹ fún yín Ọlọ́run jọba jẹ fún yín mo dúpẹ́ púpọ̀ gan ọpẹ́ ni mo wá dá mo sì máa padà wá dúpẹ́ yẹn but mo kẹfì ní pé kí n sáà tiẹ̀ kọ́kọ́ ọkàn yín lọ sọ́dọ̀ mi pé mo gbọ́dọ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo akitiyan yín lórí mi kódà Ọlọ́run kan lè bínú pé mi ò tiẹ̀ wá yọjú tó wá bẹ́ẹ̀ náà káàkiri ẹ̀sìn àwọn sẹ́kẹ̀ lábẹ́lẹ̀sẹ̀ tí mo mọ̀ tẹ́mi gan rí tí wọ́n á fi hàn mí nínú prison pé kí n wò ó kọ́ yín mo kọ́kọ́ ní lókè tẹ́ sáì ọgbà onímẹ̀kọ́ rèé
ẹ̀rù bà mí jọ yẹn mo bú sẹ́kún pèsè pé bàbá yìí wà pẹ̀lú mi kí wàhálà tó ṣẹlẹ̀ wọ́n tún gbà tó tún ṣẹlẹ̀ táwọn tó ń jẹ́ káwọn fi mọ̀ pé àwọn ń bẹ pẹ̀lú mi fẹ́ ọlọ́run ní fi ilẹ̀ láéláé ọlọ́run bá tó wà pẹ̀lú yín lánàá tó wá gbé yín débi tẹ́ wà yìí kò ní gbé yín kó mẹ́ gàgà ẹ̀gùn lẹ́mìí orúkọ yín rere tó wà ní òlu yìí kò ní tán láì. Ìbò Yorùbá là. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ kan. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, àpẹlẹlò àpẹlẹsẹ sí kọba dídì àpẹlẹsẹ ọba ẹni tó tọrọ. Kí omi amẹ́wọ̀n ọmọ Yorùbá Ìlẹ̀kọ Abẹ́òkúta pẹ̀lú agbègbè ọ̀hún ká kú eríire èyí Ìgbòho gbọ́dọ̀ ẹni ẹ̀gbọ́n ẹni bàbá ẹni ìyá rí láyọ̀ báyìí ọpẹ́ náà ni ọdún ẹ jẹ́ ẹ̀yẹ àwa Yorùbá ọdún ẹ jẹ́ ẹ̀yẹ ni ọ̀nà ó ti yé kọ́pọ̀ tó ọ̀nà ìkẹyẹ àmọ́ ọdún ẹ jẹ́ ẹ̀yẹ ni kí ó dé fún sọ́bà ní pé Ìgbòho pápá ti sọ mọ́rọ̀ pé ìjà ìjọ kíní èyí ò ń jà o kò bá sí rí láyé mọ́ ìjáde àpàdé jù báyìí yóò ṣeé ṣe kò ṣeé ṣe kábíyèsí mọ̀tẹ́lẹ́ Ìgbòho wa láti abá ẹ̀ka ẹ̀ láti abá Ìgbòho bẹ́ẹ̀ni ọmọ ìmọ̀ ẹ̀kọ́ lè ní ọmọ bíbí mẹ́kọ́ lè ní ṣùgbọ́n àlàyé iná ń pè àdìmúlà onímẹ̀kọ́ àti mẹ́kọ́ ní àmọ́ àwa kò gbélé ìnẹ̀là kàwé I'm a custom officer. Imo ni the colonel. Ìdùnnú ayọ̀ ń kún torí pé nǹkan mọ̀ pé láti òwúrọ̀ ìyá àti ìsọ̀kan náà ń bọ̀. Ibi iṣẹ́ lè kó bí kí n tètè wá torí pé àti nǹkan bíi after 10 o ti gbẹ́dọ̀ kó olùkọ́. Àmọ́ ó ní òkú ni máa lọ nínú tí n bá tẹ̀lé o. Ní kí ẹ ṣe àkìtìyàn kí fún láṣẹ ìpè tí máa ń lọ. Inú ìpínpọ̀ nǹkan kò ní ṣe ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ìjàkẹ́ yìí gbòkó ń jà ọ̀nà ìjẹ́ ẹ̀ṣojú gbogbo ilé léyà rí èrè ẹ̀gẹ́. Bàbá ẹni ń sin wà lérí oyè lónìí ìyẹn ni bàbá ẹni tó ń bú ọ̀nà ẹ̀ fún ṣe. Ọ̀nà ẹ̀ fún ṣe. Ọ̀nà ẹ̀ tó fún ṣe. Gbogbo òrìṣà erílẹ̀ èdè Yorùbá ẹ kù ṣe ẹ ti lẹ́yìn kábíyèsí mọ́bọ̀ ọba màjà kábíyèsí. Nígbà tí mò ń bọ̀ pé mo fẹ́ wá dúpẹ́ bàbá mi bá ń ja títí yìí àwọn ará ni tẹ̀lé mi pé àgbà ti dé sí bàbá lóṣù ẹnìkan gbọ́dọ̀ wá báwọn náà dúpẹ́ àwọn ará dókítà bàbá mi wá láti wá dúpẹ́ lọ́wọ́ yìí pé kí mọ̀dá wa o àwọn gbọ́dọ̀ náà ni tẹ̀lé mi láti wá dúpẹ́ lọ́wọ́ yìí. dókítà ẹ ṣeun bàbá ń kọ́ prof. Àlàáfíà ni wọ́n wà lórí bàbá ní kí n kí yín o wọ́n ní kí n ṣe yín ní pẹ̀lẹ́ inú wọn ọba màjà mú bọ̀ gidigidi gangan ipe ìkan lára gbòógì ọmọ Oòduà ní inú wọn dùn pé ẹ fi ọmọ yín sí ẹnu ẹkùn jẹ wọ́n ní inú àwọn dùn pé ẹ rí i pé ìjà ló ń gbé o ẹ sì jẹ́ kí ó sọ̀rọ̀ sí òdì ìlú ipe ẹ tiẹ̀ wá mú ọwọ́ kì í ṣe kíní kì í ṣe kejì ẹ sọ pé mo wà lára àwọn tó sọ pé ọmọ yìí ò gbọdọ̀ kú ṣáájú kí ló ṣe bàbá ní kí n ṣe yín ní pẹ̀lẹ́ wọ́n ní kí n kí yín gidigidi wọ́n dẹ̀ wá tó sọ pé kíní yìí wà tún ní ṣe é ṣe tẹ́ ẹ̀ bá ní àfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn ọmọ mẹ́kọ́ àwa rí ẹni tó sọ pé ta ló ràn yín iṣẹ́ wọ́n dẹ̀ tún wá ní kí n tó fi àsìkò yìí kí àbúrò wa ọmọ wa pé ó kú oríire kí wá ṣe òun nìkan gbogbo alára kú oríire o torí tí gbogbo Yorùbá bá tẹnìkan bá wà ní ìgbèkùn gbogbo aláwa ní ìgbèkùn.
àtàbà ń tanra wa jẹ lókun ẹ ṣe gan bàbá ní kí n kí yín gan mo dúpẹ́ ẹ ṣe kábíyèsí o. ọba màjà kábíyèsí. ẹkú ìrìn kábíyèsí ẹkú ìrìn olúwa ẹkú ìrìn ẹkú ìrìn ẹkú ìrìn ìbò làrílé ní làyọ yìí ló fẹ́ kẹ́kọ̀ọ́ ìdùnnú ẹ̀dọ́ ìdíkẹ́ lè ṣe ẹjọ́ ẹ ṣeun gbogbo ènìyàn ní o ọpẹ́ ni oníkàlà àkọ́kọ́ kún tán ọpẹ́ mi kò tó ojoojúmọ́ ni ó máa dúpẹ́ ọpẹ́ wọn kò tó ojoojúmọ́ la ó máa yọ. àjọlẹ̀ jẹ́ fún mi ayọ̀kẹ́ ló sì jẹ́ tó ó ní ọmú yọ jẹ́ ọkùnrin yọ yanjú yóò ní gbọ́dọ̀ máa dùn ìyẹn lè tọ́ka sí fọlí àbúrò náà ẹ̀gbọ́n náà ọmọ náà bàbá náà tó àti mú Sunday Igboho nísì ìgbàkẹ́lì ìyàwó ẹ̀ nípa airport Kòtónù Kútọ́nù mẹ́fì wá láti gbàkẹ́lì àti mọ́ ó sì jẹ́ ònìyàn dáadáa ìwà ẹ̀ dáa nígbà kí ni adé kọ̀ṣẹ́ kóró wọ́n kàn jẹ́ fọlí ìjà ìlú ní gbéjà ìlú nǹkan fẹ́ ọmọ Yorùbá kọ́ bọ́ sórí ìtẹ́ ìjà ìwọ̀n yín gbé náà Ọlọ́run sì ṣe Ọlọ́run kó gbé wa ká dúpẹ́ lọ́wọ́ yìí kábíyèsí àti gbogbo àwọn títẹ̀ èdè ó ti rí yìn ìyẹn fún bá ní ṣe ìyá àrí báyìí ọjọ́ ikú ẹ̀kẹ́ ìyá. tó bá kọ̀lá. gbàdégì kì bá ń kú ikú àjọkú ó lè wọ̀ ẹ̀ pẹ́ fún ni ẹ̀ àyíkáni ká sì múra ẹni gidi ká máa ṣe àtìlẹ́yìn fún un nítorí ìwọ̀n obìnrin náà ó ti gbóyà ó ní gbóyà akíkanjú èèyàn ni àmọ́ ká máa ṣàtìlẹ́yìn fún un nítorí kò ségi lẹ́yìn ọgbà yìí mẹ́ẹ̀wó ni ẹ̀sìn mẹ́ẹ̀dá fi ẹ̀mẹ́yẹ òkè lẹ́ẹ̀mẹ́lọ ìwé náà ní padà lúwẹ́wẹ́ ẹ̀ṣẹ́gun ọ̀tá ẹ̀ṣẹ́kẹ́ òdì ọ̀tá ilé ni o ọ̀tá òde ọ̀tá ara ọ̀tá ẹ̀mí àfojúfẹ́ ni bá fọkàn fẹ́ ni àṣìṣe bá dárò ẹ̀lẹ́kẹ̀ gbogbo ìjà yìí sì jà a sì yọrí inú dàkẹ́ agbára Ọlọ́run àrírọrùn nílẹ̀ Yorùbá ọ̀ká kòdíṣọ́ bá lọ bọ̀ ká bẹ́ẹ̀ sí o. oṣù balẹ̀ àtà aṣọ Keep that video closer to your doorstep. July 25th of July 2024. We are right here at the King's Palace. The person of Onimeko fight. So it's our father, Dr. Sunday Adiremo. lórúkọ gbogbo international kẹ sọ̀rọ̀ ìyá ìlú pa sọ̀rọ̀ káàkiri. àwọn olóyè ibẹ̀ mo kí àjẹmọ́lá mo kí ọba májà mo sì wá ní orúkọ gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ mo kí ẹ̀gbọ́n wa bàbá wa àwọn tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó tán tó fẹ́ kí ìran Yorùbá kó sì wà nípò ẹ̀ àwọn tí wọ́n ṣetán láti fi ara wọn sílẹ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá lágbára Ọlọ́run lẹ́yìn tẹ̀ débì agbára tí mo máa kọ́ agbára nù àti ilẹ̀ ìlérí o lágbára Ọlọ́run ibi tẹ̀ ń kó wa lọ yìí a máa débẹ̀ gbogbo àwọn tí
ó ti wà ṣáájú yín wọ́n jẹ́ òòṣà wọ́n máa tì lẹ́yìn. àṣẹ Èdùmàrè. ẹ ní ṣìṣe. àṣẹ. ó lè fẹ́ máa ṣe báyìí ṣùgbọ́n kò sí nǹkan tó ń da náà ó kọ́kọ́ máa le lágbára ọlọ́run gbogbo ìròyìn yẹn ọlọ́run máa mú wa ní ìmúṣẹ. lórúkọ gbogbo inú wa dùn láti rí ní ìlú lẹ́kọ̀ọ́ ìfà a ò gbọ́pẹ́ ń bọ̀ ni káwọ́ pé agbọ́pẹ́ ń bọ̀ ni mo rò pé lágbàá tí mo mẹ́kọ́ làwọn èrò tí mo máa kún ọ̀nà torí ó kọ yín kò sọ́ mo mẹ́kọ́ àbọ̀wọlé yorùbá kan ta ló ń gbọ́ Sunday Igboho ni. ó ṣá ẹ kọ́ ọkọ Fúlàní. náà ni o. inú wájú láti fi ojú kàn yín agbègbè wa yìí ó ti ẹ̀wà pàápàá jù náà tí ẹ̀ ń jà fún torí àwọn ìyá nǹkan tẹ́ ń jà fún a wà nínú àwọn tí ó jẹ́ problem yẹn face tí àwọn Fúlàní dá lábùjù ṣùgbọ́n Ọlọ́run tó ti ń ṣíwájú ní kò ní fún sílẹ̀ gbogbo ìtẹ́ bá fẹ́ Ọlọ́run á bá ń fọwọ́ sí èyí tí ò bá dáa tẹ́ ẹ̀ bá fẹ́ kò lè ṣeé ṣe lágbára Ọlọ́run lórúkọ kábíyèsí àti gbogbo olóyè ìlú Ìmẹ̀kọ àtòkò à ń kí káàbọ̀ sí ìlú Ìmẹ̀kọ lẹ́ni tẹ́ wáyìí ẹ̀yin náà máa rí pé bá tiẹ̀ ti mọ̀ kí ó máa wá sí ìlú Ìmẹ̀kọ ti pẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí torí gbogbo èyí tí ò ṣeé ṣe ó ti ṣeé ṣe lẹ́nu àwọn tó ní ìlú yìí ti fọwọ́ sí èyí máa lọ láyọ̀ ẹ̀ máa bọ̀ láyọ̀ gbogbo àwọn olóyè àti kábíyèsí àti gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ akínkàbọ̀ kábíyèsí. ìyá ìlú máa dúró kọ́ọ̀rù rẹ̀ ìyá kábíyèsí Ìmẹ̀kọ kábíyèsí o ajápẹ́ lórí bàbá ìkẹrẹ àpọ̀jọ olórí a máa ṣiṣẹ́ ìlú mo kí Ọlọ́run kábíyèsí bẹ́ẹ̀ ni Ọlọ́run tó ní káwà ń bí lẹ́yìn Ọlọ́run tó ti sọ pé kí ọmọ wa Sunday Ìgbòho owó ṣá pé kó wà láyé kó wà láàyè kó tún wà láàyè ó wà láyé ó wà láàyè that is living ó tún wà láàyè torí àyè ló wà báyìí láyé rere ní àyè rere láyé bẹ̀rù. so Olúwa ẹ ṣé o kábíyèsí bọba Olúmarè lágbára Ọlọ́run lágbára Oòduà lágbára alálẹ̀ Ìmẹ̀kọ lágbára Alákétu olíkúẹ́kúẹ́ Ìyábọ̀ Kọ́lọ Akaba Ìdènà Àìtàn ńlá lágbára odò Ògún odò Òṣù ahoro ilé àbọ̀ àbà ọ̀bẹjọ́ nùímù nùíwẹ̀ dúró kún bẹ̀rẹ̀ kún àti ọmọdò gbogbo yìí wà ní lágbègbè odò inú lágbára alálẹ̀ lágbára bàbá yàkí ẹ̀gbọ́n alábàjá òkè à tẹ̀jẹ̀ kan tó ń kótó mi bẹ́ẹ̀ ni tí kò ní kú nírèwé ẹ ṣẹ́gun ọ̀tá ẹ rẹ́yìn òdì a ṣẹ́gun ọ̀tá ààrẹ gbogbo ìníní torí bí Ìgbòho ṣẹ́gun. ọmọ ìní wí láìkàn ìjà Fúlàní èyí ń bára àwọn ìjà tó ráwà kò sábọ̀ ní kọjá adé ló kù ẹmú ló kọ wọn só ló kù pẹ́ẹ́dà màálù sí agbo ẹyún ábà àgbàdo ábà iṣu ebi ẹ̀ lóde yìí o Ọlọ́run ẹ̀kọ́ nìyó Ọlọ́run bá ní ṣẹ́gun inflation mo kí gbogbo yín pátápátá tí nìkan wá dùn mí
òjijì yóò dé ọmọ ṣe o obìnrin ìbẹ́ mú fọ̀dé òtútù gùn tí obìnrin wà ní ẹ̀kú obìnrin ò dà lísìn ẹ̀yin ọ̀dọ́ ẹni oṣù àìkòní obìnrin ni ẹ̀ ń bọ̀ àkókò lọ́wọ́ ní ẹgbà fáyìn ní ẹgbà fáyìn ọ̀dà ọpẹ́ ni ọmọ wa ọwọ́ dúpẹ́ lẹ́ni ni gbogbo wa náà á sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí Ọlọ́run á túbọ̀ ṣe gbogbo bí tá a fẹ́ dé Ọlọ́run bá wa gbé bá a ṣe fẹ́ bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run kò ní pẹ́ kò ní jìnnà Yorùbá ṣẹ́gun àní àrá sán atẹ́gùn fẹ́ ìjìyà òwe wa ó yẹ ká dúpẹ́ yẹ ká dúpẹ́ ó yẹ ká dúpẹ́ àrá sán atẹ́gùn fẹ́ ìjìyà òwe wa ó yẹ ká dúpẹ́. Ẹ̀yin security officers wa ọ̀gá ẹ má bínú a gbọ́dọ̀ fi yín sẹ́yìn lórí ààbò òru a bá mú Ọlọ́run kúrò ọwọ́ yín ló wà ẹ ṣe ẹ kú iṣẹ́ wa takuntakun Ọlọ́run á fún yín ṣe Ọlọ́run á sì ṣọlé tí iná dé lágbára Ọlọ́run ọkọ̀ ọba ò ní ṣàyín lẹ́sẹ̀ gbà tó bá yá yín tẹ́ fẹ́ fi iṣẹ́ sílẹ̀ ẹ máa fi ilẹ̀ pẹ̀lú rọrùn ẹ sì bèrè iṣẹ́ yìí ẹ jèrè àwọn ọmọ orin àtàrí àti bẹ́ẹ̀ náà ní gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn wọn o gbogbo ènìyàn àwọn ẹbí lónìí ẹ̀dá fún yín o àdélẹ̀ ìlérí lágbára Ọlọ́run kábíyèsí onímọ̀ ẹ̀kọ́ àdìmúlà kú ètò Ọlọ́run ẹ̀dá ẹ̀sìn ẹ̀ẹ́dàbà ẹ̀ẹ́dàrúgbó kò ní wẹ́ o bí kò sì ní sàárè gbogbo yẹn kà sàárẹ̀ o ìrẹ́lẹ̀ jẹ́ o ẹ̀yin obìnrin ni ìyá tẹ̀lé owó ẹ̀dá fún yín o inú yín ẹ̀dùn o ẹ̀kẹ̀kẹ̀ yín ṣe ẹ̀kẹ̀fọ́ mu ṣe ẹ̀kẹ̀fọ́ kọ ṣe o. Koiki Media bringing you closer to your doorstep today, the 25th of July 2024. We are right at King's Palace of Olimeko of Imeko land. Our father, our loving father, Dr. Sunday Adeyemo. Koiki Media bringing you closer to your doorstep today, the 25th of July 2024. This is the real father, Onimeko of Imeko land here in Ogun State, at Imeko local government. Ẹyẹ ẹlẹ́yẹ lóró iná ẹ̀jẹ̀ ọba ẹyẹ bọ̀rí kí wọ́n lóró ní àpòlò aláwọ̀ ẹ̀yẹ bọ̀rí. ojú ire ló ń fi wó lẹ́kẹ̀ lẹ́yẹlẹ́yẹ báyìí ló ń ké òfin fẹyẹlé borí pẹ́pẹ́yẹlẹ fi sàbọ̀ ẹyẹ ẹyẹ lọ́rọ̀ ẹ máa rí agbára Elédùmarè lójú ọmọdé ayé ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ lójú àgbà ayé ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ lójú ọkùnrin ayé ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ lójú obìnrin ayé ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ lóru dúdú ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ lókùnkùn ọ̀rọ̀ ẹ
ẹ̀ dẹ̀yẹ lídàájí ọ̀rọ̀ ẹ̀ dẹ̀yẹ lọ́gànjọ́ ọ̀rọ̀ ẹ̀ dẹ̀yẹ líyálẹ̀ta ọ̀rọ̀ ẹ̀ dẹ̀yẹ láàárọ̀ kùtù ọ̀rọ̀ ẹ̀ dẹ̀yẹ afẹ́fẹ́ àríwá ẹgbẹ́ ẹ̀yẹ sí ẹ lára afẹ́fẹ́ gúúsù ẹ̀fẹ̀ yẹ bù ẹ́ afẹ́fẹ́ ìyọ̀ oòrùn ẹ̀fẹ̀ yẹ bù ẹ́ afẹ́fẹ́ ìwọ̀ oòrùn ẹ̀fẹ̀ yẹ bù ẹ́ ẹ Yorùbá ẹni jẹ́ gbẹ́nẹ̀ ní ṣàpọ̀nà ìgbẹ́lẹ́gbù ẹ̀ Ọlọ́run ayọ̀ Ọlọ́run ẹ̀bùn ẹ̀ jẹ́gbẹ̀ẹ́ bọ́ọ̀rùn yọ́nú sí ni ayé kìí bínú ẹni ìran erí ní pàṣẹ ara ìran òkè ní pàṣẹ ilẹ̀ ìran ọ̀run báyìí ní pàṣẹ ilé ayé ògo Ọlọ́run ẹ̀yọ́nú ọ̀run ọba ọ̀run ẹ̀bùn ẹ̀ jẹ́gbẹ̀ẹ́ láti ìlú ọ̀dá tẹlẹsẹ̀ ẹ̀yọ́nú ọba ọ̀run máa jẹ́ fún lẹ́ẹ̀rí o lágbára Elédùmarè ipò ní mú ìbànújẹ́ lórí ọ̀run ipò ní mú ìbànújẹ́ lórí ayé lérí gbogbo àwọn Afẹ́nifẹ́re ẹ̀ka mú ìbànújẹ́ bá àlẹ́ rí ó sì ti rí bá láṣẹ òdáyé láṣẹ òlọ́run láṣẹ Elédùmarè tó ilẹ̀ ti gbé yàrá. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.